than indeed, Mrs. Ọláníkẹ́mi. Agúnlẹ́yinjú èyí ò tiẹ̀ fẹ́ dàgbà rárá mọ́. Ọláníkẹ́ Babáwálé. Ọlọ́jọ́ ìbí bẹ́lẹ̀ ni àbóròde. Gọ́ngọ̀ tí ọlọ́bìnrin wà wà wówó. Amọ́lára bí òlò, obìnrin wàyàgbàrà bí ẹni wá wọ ẹkùn lẹ̀. Jẹ́jú àmọ́ mi, ikú ní kọ́ ní rèwerèwe. Tíránlẹ̀ òdìdé òwe ni ayé ń fẹ́. Ọbẹ̀lúwa ló fọ láṣẹ kẹ́ẹ̀wò nínú rẹ̀. Ọbẹ̀ wà fún ọ bí àdàbà ó tún fún ọ lówó. Ọgbọ́n orí tó nílò fi ṣáájú gbogbo wọn. Ò bá bẹ̀rẹ̀ kó rúkú nímújó. Ọbẹ̀lúwa ló ní o páláyé Èdùmàrè ló ní o dàgbà léèpẹ̀. Báyé bá ń jáyé o lọ́dọ̀ Olódùmarè ò ní tẹ́ ọmọ Babáwálé. Ìbànújẹ́ ò ní sọ̀kan ọ̀dẹ̀rẹ̀ bó o bá perú ìgbà kó mọ dán olóòlà ìwẹ̀yìn wò. Bí kú bá ń pa wọ́n ní rèwerèwe ò ní kú. Ohun gbogbo tó o bá dáwọ́lé ire ni kó máa jẹ́ fún ọ. Àyè kó gbọ́ ọ lójú ilé ẹ̀kúnlé ò ní fi ọ́ sínú àdánwò. Ìyá Sálọ́mù lẹ́kú oríire. Omi dìbà ń bẹ níbùsùn ni àbò ń bẹ lọ́kànkán lé. Olówó sábì ọ̀sẹ̀bù ẹni olórí ibúrí tó dolóríire. Abúnimọ̀wò bẹ̀lẹ̀ ọmọ adùn bá rìn mọ́ tòsí. Adániwáyé ló fi ọ́ ṣe kí àlọ́yè tí gbogbo ayé ń rí jó. Lọ́lá Olúwa àfọ̀rẹ́ òní wọ́dànù láàjì. Ẹ̀yin ti sọdún èyí ná lọ́lá Olúwa kẹ́ ẹ tún ṣẹ̀ mí. Nínú owó ńláńlá ni nínú àkókò tó ń rere gbogbo ni àkókò tó ń wọ́rọ̀ níbẹ̀. Ọláníkẹ́ súnmọ́ lóbìnrin ẹ̀gàn ni è. Rọ́pọ́tọ́ bí ọ̀ká adélẹ̀mọ́ kù síbì kẹni tó dára bí egbin. Ẹwà ràmọ̀dà yìí ló múlé yín wù mí. Ṣètò rọ́pọ́tọ́ bí ọ̀ká ọmọ àtètò ròǹdò bí abo tòmátì. Ẹyin o Fẹ́sítọ́ọ̀tì síjú adé. Ọmọ adé lọ́wọ́ kan pásítọ̀ Kẹ̀wù ló rán mi níṣẹ́. Ó ní bọ́ ọdẹ́lẹ̀ bàbá àwọn gangan ni kí n túbọ̀ ọdẹ lé ọkọ tó fi ọláyàwó díẹ̀. Ìrénilé o. Ọmọ ará orí òkè, ọmọ ará orí ìkólé, ọmọ orí ọrọ́ta ilẹ̀, ọmọ ẹ̀fọ̀n tí ń ràn wó dẹ́. Mo kí Ọláníkẹ́, ọmọ ogun lówó, owó mi ò wọ́n núgbó ńlá. Àjèjì báwọn wọgbó òkúdà, àjèjì tó bá wọgbó òkúdà ẹrú wa máa dẹni ẹbọra. Ilẹ̀ ọmọ agbóòrò pèsè ọ̀rọ̀, ọmọ agbórí ọ̀tá báwọn lérí ogun. Ìrénilé ọmọ alálùbọ́sà, ìlẹ́rìí ọmọ arólú, akínrìn nírè, eré wọn bá wọn sálẹ̀ bàbá ẹ̀yìn. Wọ́n pẹ́ birikoto, wọ́n pẹ́ birikoto, wọ́n ní ìrè olómi. Mo wò wọ́n, mo rí wọn. Ta ló la fẹ́lẹ́lẹ́ omi ìpẹ́kun? Ṣébó ní ìpẹ́kun lomi ayaba ń lé bàbá tó bí yín lọ́mọ. Àléèpà lomi ìsún, yọkọ lomi àmù. Bí mo bá délé, máa yà sáré báwọn bomi mú lé bàbá tó bí ọlọ́mọ. Máa mú mi òkè, máa bù bọ́sẹ̀ díẹ̀. Omi àgbàrá lẹ́lẹ́gbò ń wẹ̀ nílé bàbá ẹ̀yìn. Elégbò tó bá womi ata mọ́ sọ́dún wọn ló gúngun. Ẹ̀yin lọmọ onígbò mọ́dé, ọmọ onígbò mọ́wọ̀. Ẹ̀kímògùn yá nílé ọkọ tó fi ọlá ya. Ẹ̀kímògùn aráyíjájọ́ ògùn ṣe mo bá yín lé. Aya múlà méjì sójú sẹ̀yẹ́ nílé ọkọ tó fi ọlá ya. Aya mọ́gógó ìdẹ́mẹ́mú Oǹdó. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn òní jájá mọ́? Àìmáwọn jájá ilẹ̀ tó bomi ajáró kà nílé ọkọ tó fi ọlá ya. Ọ̀jàjá lèmi ò mọ̀ pè yín lọ́jọ́ iwájú. Aya dọ́kọ níbi owó gbé sọmọsọlúsọ gbìyànjú. Ẹ̀kímògùn ni wọ́n lé olówó orí. Ìrè ni wọ́n ti ń bọ̀ lọ bá mọ́kọ́ wá. Èmi náà fi sun dùn ọ́ lọ́nà oko jẹ́ ń sẹ́nu kù díẹ̀. Lọ́lọ́ Olódùmarè kó o pẹ́ láyé lágbára Olúwa ìwọ ò ní lùgbàdì àìsàn. Kánádà tó wà yìí àkókò tó rere gbogbo ni kó bọ́ ọ padà wálé. Lọ́lọ́ Olúwa ẹ̀yin ò ní rẹ̀ dànù.